Ó kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Tòní rèé o. Ìbéèrè kì í dìjà àfi tí ìdáhùn bá tán lẹ́nu. Ìbéèrè kì í dìjà àfi tí ìdáhùn bá tán lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè láti sọ di ìjà nítorí pé a rí ìdáhùn fún. Fún àpẹẹrẹ, ò ń jẹun lọ́wọ́, èèyàn wá ń bi ọ́ léèrè pé irú oúnjẹ wo rèé? Ó wá ń bi léèrè pé ṣé ojú ẹ̀ fọ́ ni, ṣé kò rí oúnjẹ tó gbé síwájú? Bí ìdáhùn bá wà lẹ́nu rẹ, irú oúnjẹ wo rèé? Ẹ̀bà ni, ìráìsì ni, àmàlà ni. Kò sí ìbéèrè tó yẹ kó mú ìjà lọ́wọ́. Béèyàn bá tiẹ̀ bi ọ́ léèrè wípé ṣé kìí ṣe ipò ọ̀ya wèrè? Wọ́n ló lè mọ bóyá ọ̀ya wèrè tàbí ọ̀ya wèrè. Ó sọ pé ó ya wèrè o. Ṣùgbọ́n nítorí pé ìdáhùn ti tán lẹ́nu àti jẹ́ kí ìbínú kó gba ààyè tí ìdáhùn wà, àwa sọ dìjà. Ó ní mo ya wèrè, ìwọ náà ya wèrè. Máa rántí, ìbéèrè ò yẹ kó dìjà níwọ̀n ìgbà tí ìdáhùn pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú ọpọlọ, pẹ̀lú làákàyè tó bá wà lẹ́nu. Ire o.